èrò tí ń roko èrò tí ń rodò ẹ dákun ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. ìjí mo jí lónìí mo bá gba erin nínú igbó níbi wọ́n ti ń fọwọ́ luwọ́. ìjí mo jí lónìí mo bá gba ẹfọ̀n nínú igbó níbi wọ́n ti ń fìwo lùwo. wọ́n ní ọlọ́jọ́ bí òní ikú rí ọ kété àrùn rí ọ kété. ọ̀nà òdìjọ́ tá a bá rọmọ lẹ́yìn ejò ká a tó rí ọ mú nítorí kíni. ìwọ ti bá wọn jẹ́wé gbégbé kó o gbélé ayé pẹ́ o. ìwọ ti bá wọn jẹ́wé tẹ̀tẹ̀ kó o tẹlẹ̀ yìí jìnnà. gbéra ńlẹ̀ ó dìde ọ̀nàrẹ́bù ṣẹ́gun samuel gbéra ńlẹ̀ ó dìde ọmọ òdòwú dákun gbéra ńlẹ̀ ó dìde o. òní gan ní sọjọ́ bí rẹ. ẹ̀sìn mi kájọ lọ òye ẹ̀sìn mi kájọ lọ òwà ilé ọlọ́jọ́ bí ẹ̀sìn mi kájọ lọ. ẹ̀sìn mi kájọ lọ òye ẹ̀sìn mi kájọ lọ òwà ilé ọlọ́jọ́ bí ẹ̀sìn mi kájọ lọ. kò ní já ṣe mọ́ òye kò ní já ṣe mọ́ òwà ọdún tọ̀tẹ̀ yìí o kò ní já ṣe mọ́. kò ní já ṣe mọ́ òye kò ní já ṣe mọ́ òwà ọdún tọ̀tẹ̀ yìí o kò ní já ṣe mọ́. ìbálòdé tó ní o àmọ̀kẹ́ mo rí ìbà fọlọ́run ọba dáníwáyé ọba ṣẹ̀dá mi. ìbà mi wá dilé ọlọ́dún òní náà ọ̀nàrẹ́bù ṣẹ́gun dákun gbéra ńlẹ̀ ó dìde òní gan ní sọjọ́ bí rẹ. samuel gbéra ńlẹ̀ ó dìde pírí lòlógóńjì. adéọlá ló ní mọ̀ pé bí ológun ẹrú. adéọlá ló ní mọ̀ pé bí ọlọ́gbọ́n ìwọ̀fà. ó ní òní ní sọjọ́ bí ẹ̀yìn ẹ̀kọ́ ọdún ẹ̀sìn kó àṣeyẹ. ọ̀nàrẹ́bù ṣẹ́gun samuel ọmọ òdòwú ọmọ ìyá ẹ̀rìngì ṣó bínú pé mo bá ọ láyé mo pè ọ lórúkọ. orúkọ là ń pè ládéládé orúkọ là ń pè lóyè tó bá dóde orin òní gan ní sọjọ́ bí rẹ mo ṣe wá kí ọ kú ọdún. inú ilé ló bá wà ní ó máa wò dé ẹ̀yìnkùlé ló bá wà ní ó máa wò dẹ̀dẹ̀. àṣeyí sáàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́ ẹ̀ ní sọdún bànújẹ́ láyé tẹ̀ wá ẹ̀ gbélé ayé pẹ́ o. olúwa ṣẹ́gun sámúẹ́lì ò ní tètè kú torí mo ti rójú ọ̀la lójú ẹ̀yìn. àìtètè kú kẹ́ ẹ lówó lọ́wọ́ àìtètè kú kẹ́ ẹ lọ́lá ńlé àìtètè kú kẹ́ ẹ gbélé ayé ṣeré. bàbá tolú tí ń sọjọ́ òbí lónìí bàbá ìbejì ni mò ń kí un. bàbá làṣẹ kú ọdún bàbá ṣẹwà ẹ kú ọdún ẹ sì kú àṣeyẹ. ẹ̀yin ò ní tọ́nà wo sàré ọmọ ẹni tọ́nà wo sàré ọmọ mọ́ lágbára ọlọ́run ọba ẹni fojú sunkún ẹbí ẹni fojú sunkún ara. mo ní ẹ oníbùrìnbùrìn kẹ́ ẹ bá wọn jíjó bànújẹ́ o. ẹ gbọ́ bí olúgbógbó ti ń gbó ẹ gbọ́ bí olúgbógbó ti rí gbó nílé ayé. ẹni dààmú ẹni ṣòfò ẹni ṣàárẹ̀ lágbára Elédùà. ó wá dilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. samuel ọmọ ìjẹ̀bú rẹ́mọ ṣóyá kámọ̀rẹ́lẹ̀ bàbá rẹ ni. èèyàn tó bá fẹ́rẹ̀ bẹ̀ má ṣàfihàn ó dilé bàbá samuel tí ń sọjọ́ òbí lónìí. ọmọ ìjẹ̀bú rẹ́mọ tí ń sọjọ́ òbí lónìí o. ìjẹ̀bú ó ń tolú ọmọ èrè níwà. bó báwọn jẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní. ìgbà báwọn jẹ̀bú àwọn ẹni wọn ní wíníwíní. ó báwọn jẹ̀bú wọn àfọdún wọn tó kù sọdún alágẹmọ. ilé ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìran ọ̀jẹ̀bú ní fọpẹ́ ẹja pè nà. ṣé báwọn bàbá yín nínáwó dọ́là kóyìnbó tó dé. ìgbò òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ rẹpẹtẹ lódòwó ẹrú lódòwó ọmọ. samuel mọ̀ ń gbọ́ ọmọ aládìyẹ ògògò mọ̀gà níyọ́ ọmọ adìyẹ bá ló pọ̀ mìnì ara òrokùn bẹ́ẹ̀ ni òra adìyẹ. ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ ọmọ òun ti ṣe ni ò lè pa ni.
dúdú ló mọ ọbẹ̀ ẹsẹ̀ pupa tó mọ ọbẹ̀ ẹsẹ̀ òkúkú sílé ọmọ moríṣu mọ̀rọ̀ ọbẹ̀ tí ń bẹ nílé ò mọ bàbá tẹ̀yìn gangan ó mọ̀ pé iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú èjì jíjẹ èjì àìjẹ òòṣà tí ó lẹ́yìn ni wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Olúwaṣẹ́gun Sámúẹ́lì mo kí ọ lọ́dún yìí máa mọ̀ kí ọ lógún lọ́gbọ̀n nígbà Adéọlá ló ní mọ̀ pé ọ lógún lógún kí n mọ̀ pé ọ lọ́gbọ̀n lọ́gbọ̀n ó ní tó bá jówó lòun ní bóun fún ọ lówó owó àǹtán bó sì jáṣọ ni aṣọ àdégbéláyé ó ní ìfẹ́ ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí gígùn lòun tọrọ fún ọ orí ajé ó ṣe tẹ̀mí sí lọ́lọ́ ọlọ́run ọba ọkùnrin ogun ó ní tá a bá rẹ́ni bí ẹni bá a sì réèyàn bí èèyàn àmọ́ bí wọ́n wò ní káyé lè dùn káyé ó lè rọgbọ kò kúrú kò ga jù ọkùnrin ogun àwòṣe ó ṣe déédé ara ẹ kú ọdún ẹ̀sìn pa ṣeyẹ ẹ nífi tọdún èyí ṣàṣemọ lágbára ọlọ́run bá ní. mo ní bẹ́ẹ̀ mẹ́rin ṣe bẹ́ẹ̀ gbóhùn erin bẹ́ẹ̀ mọ̀ṣá ṣe bẹ́ẹ̀ jíyọ̀ lọ́bẹ̀ bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ gbóhùn ẹnu mi ojúlóge àmọ̀kẹ́ akẹ́wèlé mi ń jẹ́ ọmọ wájú ọlọ́kọ̀ tí ń sunwó ọmọ ìkùlé ọlọ́kọ̀ tí ń ṣèjìgbàlẹ̀kẹ̀ èmi lọmọ gèdègèdè ọlọ́kọ̀ títàn yẹbẹyẹbẹ lójú omi ọmọ àgbò dúdú tá a mú ọkọ̀ tó sì di funfun lẹ́ǹtẹ̀rẹ̀ ọmọ ẹgbẹ́ bí òmùwẹ̀ ìpàdé tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. èyí kú léwe o èyí kú léwe o àkàlà máa gbó èyí kú léwe o èyí pọ́dún jẹ́ o èyí pọ́dún jẹ́ o àkàlà máa gbó èyí pọ́dún jẹ́ o. Happy birthday to you.